Ètò yìí ni a dá sílẹ̀ fún olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, ẹni yín tí a pè ní olùdásílẹ̀ Fuji, Aare Dr. Fokiru Ayinde Ọlámbíwọn nínú agbájẹ́ lọ́lá Balógun Bàrúsátì. Àwọn èèyàn jankan-jankan, wọ́n ti bá wa dá sí i lọ́pọ̀lọpọ̀. Àwọn èèyàn pé ẹ̀yìn náà pé a gbọ́dọ̀ gbé bàbá ìwà wá. Pé àwọn náà bàrísítà ò fi wọ́n ṣeré, àwọn náà ò fi bàrísítà ṣeré. Pé ní ayé ìgbà tí ayé sì ń jẹ́ ayé, àwọn bàbá yìí àwọn gangan ló mọ nǹkan tó ń jẹ ayé nígbà náà. Ní pé èèyàn ń jẹ ayé. Pé ta bá ń pe gbogbo àwọn tó kù wá tá a bá tí ì pè yín wá. Pé àti ìdéèyàn wá ní ibi Ìbàdàn yìí. Ẹ jọ̀ọ́ ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn olólùfẹ́ Aare Dr. Fokiru Ayinde Bàrúsátì. Orúkọ mi ni Aláàjì Dáúdà Àgbàdé Ọmọdéléwá. Babaláje Oníkò yìí. Babaláje Oníkò yìí, Aare Mùsùlùmí ní Ìbàdàn. Ẹ rọra bàbá wa. Ọlọ́run jẹ́ kárí wípé Ọlọ́run ti gbà yín lọ́wọ́ wa báyìí. Ó tó ijọ́ mẹ́ta. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí bá ṣe máa ń bẹ̀rẹ̀. Ẹ jọ báwo ni ẹ ṣe pàdé Aare Dr. Fokiru Ayinde Bàrúsátì ní ọdún yìí? Àti pé báwo lẹ ṣe pàdé wọn? Àti pé báwo lẹ ṣe pàdé wọn sí? Ọ̀rọ̀ ni wá ìní pàápàá, èmi pẹ̀lú ẹ̀ pàápàá. Agbo ilé kan náà ni a ti gbé a ní ayẹyẹ. Ọmọ ayẹyẹ ilé ìpínlẹ̀ náà. Aláàjì Fokiru Ayinde Bàrúsátì kò sí nǹkan kankan. Kíni tẹ bá wo álbọ́ọ̀mù ẹ̀mí ìpapà lórí fọ́tò rẹ̀ yíyí á nkankan. Ẹ rí pé ìlà tó bá dé mẹ́rin ní ẹ̀sìn ìlà kan náà lájọ ní. Fún díẹ̀ yìí, gbogbo pátápátá àjọ láìka ara wa ti máa láyé mú táwa jáde ọlá ní ìhún. Bẹ́ẹ̀ kò sí nǹkan kankan tí táàfẹ́ ṣe. Yóò wà ní kúkúrú. Fokiru Ayinde Bàrúsátì bẹ́ẹ̀ bí a bá ń ṣe ṣíṣe bí mo bá jẹ́ ọjọ́ tó láre tí ò lè wá yóò gbé kan nínú amánijà rẹ̀ yóò lè kọ́ wá sẹ́lù sí a pé òde pọ̀ fún mi ní ẹ̀sìn jẹ́ ni ẹ̀. Mi ò jẹ́ káwọn lè wá níbi tẹ́ níbi tá a jọ bọ́ rẹ̀ dé. Bẹ́ẹ̀ kò sí nǹkan láyé yìí tí ó bá ń ṣeré níbikíbi tí mọ ọ̀rẹ́ wa tẹ́gbọ́lá àjọpàdé mẹ́ ni gidigidi. Alihamdulilayi ọlọ́run bá wa fi ọlọ́run àforíjì kó ṣekú nísìnyẹn fún un. Kò sí nǹkan kan láàyò àlè gbàgbé rẹ̀ òun náà. Bẹ́ẹ̀ níbi tó náà bá ti rántí tó kù bá ti rántí àlàyé òun náà mọ̀ rántí wa. Bàbá wa àti ẹ̀ máa ń gbọ̀n kankan gbà náà torí kìí di méjì lọ́dọ̀ wa lẹ́nu. Alihamdulilayi. Ìlú ayé pé bàbá wa lánìí náà wà láyé ni. Bẹ́ẹ̀ ni. Ìlú wa gan àwọn náà ní tí wọ́n á sọ. Adẹ̀mọ̀ pé bẹ́ẹ̀ sì kan tí bàbá wa lánìí wá fẹ́ sọ náà tẹ́yìn náà gẹ́gẹ́ bí apá ọ̀tún tó jẹ́ pé 5 and 6 mo ti jẹ́ ìyẹn. A gbọ́ pé ní ọdún kankan pé tí ó bá di pé ilẹ̀ fẹ́ fírun díẹ̀ tí ó sì afẹ́fẹ́ yìí tí ó sì ayẹyẹ kankan nígbàdàn wọ́n náà tún máa ń fẹ́ dá ayẹyẹ sílẹ̀ pé kí Barrister ṣáà wá ṣeré. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni tá bá ṣe even ìgbà tí tó wẹ ọkọ rẹ̀ ọkọ̀ méjèèjì tọ́ra. Ó gbé wá bá tẹ̀mí kí a pé agbóló ajé fún kó rẹ pé kó ṣeré fún. Ìgbà tí tani máa wẹ mọ́tò. Tí Fokiru Ayinde Bàrúsátì tó ra Mercedes àti Honda. Yes. A pè wá kò do pé kó wá ṣeré fún wa.
you know. Barrister'S ku tori ko ti gba ta lo fun won ni invitation
won le bata ba jade ni pe sikiru oku pe ka ma ti o ka so fa won pe sikiru ku den o je nkan to je pe kini eyin na de ni pe su wa laye te wa laye olohun oba o ma je ki agbaye ma ba wa ti mo pe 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 ame ame o ma ba wa ti mo pe pe to ra won yan ma bi eyin gan I want to see the car. Bola kadi. Bo ti je niyan o si nkin kankan. Kiki ton ma nki e ni Ibadan. O ma yato si gbogbo ere to ku. Ton ba ri ni ta ba je wi pe eh bi gba je pa because am mo gbogbo gba yen na wa na okere. Awon ye no work the world. Won mo ke gbogbo yin baba wa to ki o omo oku orun. Won mo a omo oku orun. O se ri pe je pe I'm a man. Ti won de ni fe won denu denu ton ba ndaruko awon olowo Ibadan en to ba lo gbo music extravaganza won ma ri pe baba la evergreen ni album na iru album na o so won ni Ibadan gege ba se gbona mo nso to de la fi ma nso pe ni ori eto yi a ti mu aye so oro oro ta ba mo ohun la ma so ni ose kan seyin nigba ti mo nso oro baba wa ladinu yi mo nigba ti baba wa ladinu gege bi eyin o te ba nfi okan ba wa lo mo nigba ti won soku baba won tori awa ma nfe mu point pe ka fi portrait e pe a kan fi so asodun ni ta ba mo ohun ni likely yen o wa lara we ba dira si ma do na lori eto yi bi ba ni ta se ni losan ti mo de bi irodi meta loja oba irodi meta loke mopo loso ti mo de bi irodi meta loja oba emuke mosudi yo won kigbe mke o lani un futa uyo won kigbe ola ni un ayinde si kiru yo won kigbe alaji aga barista ti de latosan won jo n to ti adi ni mopo ni odun ta so yi
baba wen ke o no wa because oku yen bi e pe won osokuri badan ni oku baba wa la ni mu awon to ba je omo badan won ma mo sugbe to ti ana lara won socialite na won ki won na ninu album music extravaganza ana ni won je si baba wa la ni mu won fe aburo omo ya omo baba si baba wa la ni mu o ni baba wa na awon na wa laye won wa laye ki olohun oba ko ba wa je ki alafia ko tun po fun awon na socialite la won na ni badan be ni nigbati baba wa la ni mu ti won ti pe barrister baba wa yi awon lo pe son ni gege bi ana pe ko ma je pe olorin kan o lo ma sere because gbogbo socialite wish to wa Nigeria lati lorin ni lati ko ni lati everywhere ti won le ti ko gbogbo won lo kun be won wa wo bayi pe ko ma je barrister ni ko lo ma sere ana ni eni je awon lo pe baba wa son ni ade baba wa son ni ade to instrument ti won ti apa kan barrister na to ti won si apa keji pe ki won jo bere ere pe kini baba wa la ni uki oni laye laye se ko si olori mi ti o ma sere ni bi oku baba won ni oni pe ana awon to lo pe olori mi ko duro ki baba ti e na ku ko lo pe to ba fe pe sugbon leni ye o olori mi oni won be baba yi ti baba yi so pe laye laye gbogbo awon socialite to wa nbe gbogbo won da si pe ah bo ba ti e je pe ere 2 hours ere kini kan baba wa la ni o fi da won loju lodun na pe ki won ti e fi gbongbo si ilu lasan se yato si barrister leni ko le sele baba wa ni lati ko instrument won se mo pe eyan jeje la won eyan jeje abija kuku ninu won ko instrument won o fe dabi kini ni jo na tori e la bi so pe inu barrister no dun sugbon baba wa la ni o ni laye laye se doctor ko si olori to ma ba yin sere bi lo ni se sikiru iwo lo sere o gbogbo awon ota ti o nfa fun oma gbaje lola o na lele tori opopolopo oru e ti sele ri ta ba ma re lori mi won ba jo po won po won kuro lati odo olori na ko si ba won socialize sele po to ori sikiru ni won fe jo si ninu awon olori lanla gba na gan won ma so pe se emi nikan le pe se e pe ogbeni sikiru yen o to ba je pe pe e je ke ni ma kuku wa because at the end of the day olori na ti mo wi pe gbogbo won ma ku oni iwaju ohun won lo si iwaju barrister ni afi teyan o ba gbo nkan ti o ma gbaje lo la nso awon to ba de ma lo si party ni aye ta nso yi awon to ba ma lo si party won ma ri wi pe party ale ni ni awon odun ta nso yi to ba tin wo bi ago kan oru ko si ni ni aye yi ko lori mi ma ba o ma gbaje lo lataka orin yen ma ma wa bi igba to je wi pe gbogbo awon elegbe onilu awon to ma ma wo bayi ni pe ti anjonu kan ti wonu ogbeni ni to ba ti ki e ti barrister ba ti ki e ni 20 years ago to ba ri e gbogbo iye omo to ki e mo gbogbo iyawo gbogbo ore gbogbo e lo ma ma wa to ba ti sowo bayi ti o gbe mic ye gbogbo e lo ma ma da wa ni ibe la won lori bi ase ma struggle ibi ti won ba ti wo paper to ba ti wo wi pe Alaji Kadiri ọkọ na imọ ti won se pe fun e to n pe Kadiri ọkọ na imọ agbaje lola o ni di paper mo ni aye yen ori yen flow o wa ni ibi ti won ba se ti struggle lati ki omo meji mo eni yen agbaje lola ti ki omo mewewa to ba wa je pe yi na ni socialite te mo wi pe e se le ma so oro se lori leti to se ma ma wo bayi pe e ki lo wi to n fi to to fi asisi to fi pe afisi to so fun pe asisi loruko mi sa to ni afisi o afisi lo njo bo gbaje lola o ni to ba ti mo ele kan ti won ti fun eni data e ti won ti se gugu e to ba ri eleyi 30 years da be iyawo tutu to ba se fe ti o ba mo o ni o ni ki e mo iyen ni wa lo update iyen ni pe o lo update data omo ti ko mo e mo ngba yen oni wa lo update iyen ni wa kan update pe ah leyin igba ti e ki wa nile yi ni 30 years ago chairman tun ti bimo bayi o chairman ti bi kari mo
chairman ti bi adepeju chairman ti bi ki loruko e chairman tu ti fe yawo ayike ni yawo tutun iyen le je ma update to ba de tun ti gbe sori data bayi to ba tun ti gbe si pam tori e la bi so pe opolo ti olohun fun barista terabyte ni terabyte ni awon lori ni struggle olori to ba ni kini ju to lohun ba tun ke olohun lo gigabyte terabyte ni olohun gbe fun barista ko di gba to ba je so pe pe kini kan awo kan iyen be to ba tun wa di mo ti lohun fun barista ni 30 years o sele temi witness dada socialite kan wa ko se ti gba o le se kini fun gbogbo gba ti ojo nse kini na ni won pe barista si party bo se ri socialite yen o ki eyan kan lowo ni bo ti man so lori eto ina dada o ki eyan kan lowo o soro lowo o soro lowo o ki eyan yen socialite yen tori pe ko si nkan kan mo lati na fun barista o wa lo duro si bi eyan agbo ko ba ba dabi itiju ko pe bo se dide bayi to fe ma lo ti barista ri o so fe to ki lowo ni pe 40 mi nitori olohun oba bo se bere ni e pe lagbaja mi o je foju pa ere ti ba ni eni kini kan won de pe manager pe ko lo mu 1000 bondu meji ki won lo ofisi eni yen lapo socialite yen de gbo omi de yo ni oju e o de gbe owo yen bayi barista n ki bo se ti ki ni many years ago o de ki socialite yen de nowo yen omi de yo lojo barista de di owo e mu pe koko yen sapo barista kan tun mu owo mi ni ninu briefcase o tun se bere si ni na fun niyan o se bere si ni na fun e wa so pe eyin eni na e wa so fun mi bawo le yin eni na o se ni da bawo le eni na o se ni ri iyonu olohun ninu gbogbo awon ti won jo n sise kan na me lo nu won lo le se tori e ta ba n so ki se gbogbo ya amo nkan ta n so amo nkan ta n so a ti e tutu iso to ba de se ma ma so leleyi ta wa na fi dagbadagbadagbadagbadagba ta fi ma lo ko ma gbaje lola nkan ti o ba se a ni so nkan to ba se na la ma ma so tori e la fi so pe e je ka gbe aye se rere gbogbo awon to jo nse se kan na won le ma ru bi abuku ba abuku ko olohun le lo wa iwon ba orun to ku ina o to aso gbe fun won ki won ma ma ro pe boya won ri bi orogun ki won ri bi eni pe e ta won fe ta re wu awuko se pe ki lo ti e wa lara ogbeni yi to je pa won kokon ti e ma nkigbe every week won kan ma ntojo won ma fe fun won ma se gbogbo e pe ki ni nkan to ti e wa lara e ki won wa joko ka won na wa wo ko wa bere si ni fi gbe igbesi aye won iwon ba odun to tun ku fun won ko lo na wa wo pa pe eni na gba to de ti ndi towards the end of his life o de change yo o de bere ni se kokan bayi o o bere ni se ore o o bere ni se gba o ṣugbọn te ba ri bi igba to je wi pe e wo wa e ro be se fe tun pa eto yi re tabi e wo pe a ogbeni yi o ni ka je ka mu nle ibinu olohun ni tori olohun ma n ti a o ma n gba enu were fi toyan sona gba mi ẹni ètò yìí pé kò sí fún barista nìkan ó wà fún gbogbo olórin láti lè máa kọ ìwà gùn láti lè máa kọ ìṣe torí ẹ dá àti torí ẹ gbé dání tí kò bá mẹ́rìtẹ̀ àní lè máa sọ bá ṣe ń sọ yìí because ó mẹ́rìtẹ̀ ni ó dẹ̀ deserve more than that even more than what we are even doing ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ìbá wa dá sí òun lè ṣe rò pé kiri a lot of people pọ̀ tí wọ́n sì ní nǹkan tó ń fẹ́ sọ ọmọ agbájé lọ́lá ìtọ́rọ àrùn tí bàbá wa ọmọdéjẹ́ wa lẹ́ni ni torí wọn ò tiẹ̀ tún lè sọ̀rọ̀ pọ̀ torí wọ́n wà ní òde kan níta ni ìtọ́rí ẹ̀rẹ́ máa rí wípé gbogbo kínní yìí ń sìn ẹ máa rí wípé ariwo wà ní background wọn tó bá jẹ́ pé ilé ni ó ká wọn mọ́ wọ́n á sọ dẹ́gbẹ́ ọ̀rọ̀ nípa ọmọ agbájé lọ́lá àti pé bàbá náà àgbà ti dé ṣe àpapọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn wá
won wo bayi pe iko ki obe o ki mu ko agba to ra won na ni fe se awon lawi yi sugbe gbo ti baba yi so pe leyin olohun ko tu se lo mi mo nu ore ori fa won to ju barista lo se le lo je se ke gbogbo awon ta ti gbe wa lati yojo yi ta ba bi won pe elo ni barista gba lowo yi wa ni ko gba owo lara atuko wo wa ni ibi te bi mo de ti badan ba quiet awon baba wa la ni ngba ti won si lo gba ko si olori mi to ba barista si aye ni social light ni badan lato kede nle o ma gbaje lo la ni lo ni gbogbo won alaji afode so satai so ino laji omo oku orun alaji tokyo mufta la ni hun omo ri lewa alaji je ko lara uf awe alaji nure ni oye ko mi eru gbogbo won mo mo lajide eru gbogbo won ba yen patapata gbogbo awon to nlo ibadan isola elero gbogbo won patapata ba yen awon to nlo ibadan niyen nigba to ma gbaje lo lati wa ni kini ko si en to ba pe gbogbo won lo sibe ni to ba de fe invite baba wa la ni hun si any party a so fun won nibadan pe party te ba ti le pe barista e ma invite ohun it's just a matter of policy elomi ani iko mo la won fe se sa awon o fe pariwo e a ni te ba ti pariwo e ngba e ki le fe pe ohun wa fun e fun to ba je pe ni owo lati pe sikiru e so fun mi iba yi pe lawon yin na ba ni o da na sa te ba so pe ka se be a ni te ba o pe pariwo se lowo lati pariwo ni e gba a fun won ni malu meji malu meta a tun fun won lowo le e lo ra gbogbo nkan te ba mo pe lo se party e lo gba tent gba gbogbo e e je ki sikiru wa sere fun yin wa sere yen to je pe o ma ni ariri nibi ti awon ti won nife barista de ni yen elomi a ni pe ah to ba ti won ko be se party ma pe awon la ni won o ma pe awon tokyo ma pe gbogbo won yen tori ti barista o ba wa be won ni ko ni je kiri igba kan wa ti baba ala ni una to ra benz meji mesi oloja meji won pe barista ni pe ko wa ba won si igba ti barista na ra moto o ni baba wa iso fun ra moto meji won tun pe barista wa ti podo pe ka won wa wo e ko wa play ke ya ra moto ka ti wa ko tu ko respect wa ko tu wa korin ko wa da gugun lara ya socialite ti o ba to e ko so ko won o roja ta gba yen awon ori engine ta baba wa la ni won ni iyo lowo to wa je gbogbo to na fun sikiru ni iyo to ba ti taja ti container re ba ti de ko wa pada nibe yen ni ibadan e wa wo ba wa ni wo se ni ma binu o ma gbaje lola gbogbo nkan to se le o la nso yi o ko lo ba ko je ka tubo ton ti wa na ko da bi o ma gbaje lola o atubo ton to se fi yan kan atubo ton to se mu yoge ohun ni o awa ijo oludasile fuji e je ka kira wa ku orire eyan re lọlọrun so pe ka bato eyan re oni abato tokan tokan emi de ma so bari ni mi tokan tokan bari ni mi tokan tokan elomi to ba wa se iye meji eni eni o mo o bo lowo lowo bayi ko ti si agbaje lola ni baba gbogbo won gbogbo socialite 95% to wa Nigeria oloko tabawari elomi na to ba je omo ojo olorin mi o le pe wa sori eto yi ka jo so ki soro ija ki be soro binu e je ka fura wa ni public assessment barista na ti so oni e je ka fura wa ni public assessment ojulo ye ko mo ohun to yonu ta ba jo so eni a pe even te ni e ko ba le wa debate ka jo so pe se olori te yi tele se o se bayi socialite wo loki socialite bayi loki nigba to de ki odun wo loki odun bayi loki eyin o wa mo pe socialite ti cross sodo barista I to ba de je pe barista na nki na to cross na lo sodo